eku dede wo yi gbogbo eyan omo Nigeria mu kiyin e ma je nbere lowo yin tori npe mo mo pe alafia ko ni mo ba yin ni lero rogodiyan to nlo ni mo fe ke ri daju wi pe mo fe ki gbogbo yin o gbo ko si mu pa mo so wo si ke ma fi jeun nitori wi pe oro ti baba tinubu so lojo ojo si emi lokan ati awon oko oro ti won so si baba Buhari awon lo fa ti Buhari se le de apopo papo mo mewele ilewele ife eselewe oniwelewele loro kan sa emefele mi o mo be se pe oruko baba na ko fi le de apopo lati fi ya je gbogbo Nigeria patapata ati ki baba Tinubu ko ma le wole ati pe Buhari o fe je ki ipo president to wa nile yin ko fe je ko kuro ni owo awu sarara Stop!